Ah! E ka le lo de yo eyin mo tun wa ka ti gugu bi wa tun wo ni orile de agbala aye mo ki pe e ka san e ka ro e ka le e ku ya le ta igba ku wa de kan ti e wa nitori pe igba ni koko igba ni gugu nkan loni eto wa eto yin o soju mi la mu wa si eti igbo yin o soju mi yo soju mi e ma ba mi ka le lori eto na nitori pe eni to mo pa e gangan to mo pa e to gangan inu mu wa fun yin leni awon ni won ma so bi nkan se ri lorile de Nigeria ba ni tiraka ati ko nbe nitori pe gbogbo nkan to sele nibe ko nte ko je nkan to dumo wa ninu a be je ko pa ninu e mo. We want to be on our own. Good evening everybody, good morning, good afternoon, no matter what time you are on the surface of the planet Earth. I want to welcome you to your program Erike TV Eyewitness. This is a program in which we examine people that actually witness crime being committed. So today, I have a gentleman, but before I introduce my gentleman, have a look at this. E kaabo pada sori to. Loni, mo ni alejo pataki fun yin ti won ma so gbogbo nkan ti won mo, gbogbo bi nkan se ri. Akile ma pariwo lati jo pe bayi nkan se ri abi bayi nkan se ri abi bẹẹ nkan se ri. Ṣugbọn a ti mo eyan kan gbogi wa to ma so pe o ṣẹlẹ si mi gangan. I was there. I witnessed it. I saw it all. And I am part of it. Ti mo eyan be wa. Loni mo ni awon alejo pataki fun yin. I want to keep you in suspense. That's what I've been saying. Alejo pataki, alejo pataki. Ti mi o de fojo alejo han. E je ka fojo alejo han. E ka bo sori eto baba wa. E ku ole o, e ka san, e ka ro, gbogbo bi te ba tin gbo mi. E jo kini oruko yin sa. Ati awon eyan fe mo yin e so oruko yin ati be se je ati bi te wa fun wa. Oruko mi ni Omowe Funde Hamzat. Omo Yoruba ni mi, omo ile Kaaro Ire. Mo n gbe ni ilu Ibadan ni Oyo State ni orile ede Nigeria ni. So omo orile ede Nigeria leyin abi abo mo dudu ani. Bẹ́ẹ̀ labi ni tẹ ba bi mi tun ba ma sọ ni ede Yoruba. I will tell you I'm a Yoruba man from Nigeria. Okay. Lẹ́yìn yẹn gbogbo nǹkan tó bá wù ló lè tẹ̀lé ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ọmọ Yorùbá ni ẹ̀yin ọmọ Oòdùà ni. Bẹ́ẹ̀ni ọmọ Oòdùà ni mí o. Àwọn kan ṣẹlẹ̀ nínú ayé bàbá wa tí a fẹ́ kí àwọn aráàlú gbọ́ sí
nitori pe bi nkan se nle lori bi Nigeria o je nkan to nko awon eyan lominu sugbo a tin so pe nkan ba isele abi nkan ba isele abi nkan ba isele as aye so patapa tagba ni sugbo leni a fe kuro ni bi aye so a fe bo si osoju ni o sele si ni mo wa nibe so baba wa Dr. Hamzat ejo ni nkan bi odun die seyin awon sele kan sele ninu aye yin to change your perspective about life, about Nigeria, about humanity, about Fulani, about Yoruba. E yo shele shalayi fun ani ekunrere on to shele katuma bayi to lo yes e se gan ojo buruku esugbo mi ni o mu mi ni olodum ma je ka rin jo ti ebi npona sugbon nijo yi mo rin jo na olodum o da be npe egba ona ojo 25th of May ni 2018 mo kuro ni Ibadan mo ayeye olugbe ore mi pataki Otunba Adele dada ba se koja die ni Ijebujesha won pe beye ni Iwaraja. That place now has become notorious as the axis of death and evil. Ibe ni awon bi mewa langba ni won e to dagbaju nu won gun o le to ogbon odun won di amora ologun aso ologun gan ni won wo bi won fi bi won se be si arin ona ni e ti won bere si yibon tako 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 moto kan bere si ro lura won ni be ni won yibon moto sha bere si duro an gbara wa no ni ka sokale konikaluku ko doba lesoju titi mo ti en gbianju lati sa lo bi konu won se di ni mu ni e lo ba sha mi ni ada lori gbogbo ara mi je ni bi igbati eyan lo we lodo obirin kan ti e wa o sokale ninu jipe to n sa lo won gbebon fun ni ori lateyin bi won se mu mi wo inu igbo niyan bi irin ajo ojo mefa lai jeun lai mu mi bi o se bere ninu niyan o ninu gbo eru jeje o fe dabi igba teyan n ka iwe olugbe Fagunwa irin kerindo ogboju ode tabi oke langbodo àwọn ará bí ẹranko gbáà ni wọn apààyàn gbáà ni wọn wọn mú mi wọnú gbó nígbà tá a rin fún bí ibùsọ bí n tí mò ń sọ bí aago márùn ààbọ ló ṣẹlẹ nígbà tá a máa fi rin bí ibùsọ bí márùn 5 kilometers làwa dúró sábẹ igi náà ṣe wà ń sọ fún mi pé Shekau Boko Haram ni àwọn mo ti gbígbọ́n mo sálámọ̀ sí wọn torí ní oṣù Ramadan ni bó ti ẹ̀ pé mi ti di kìrìsìtẹ́nì torí kò sí oṣù àpọ́nlé lóṣù yẹn kò sí béèyàn ṣe lè ya ọ̀daràn láyé bó ṣe jẹ́ ẹhànnà tó bá gbàgbọ́ tó bá jẹ́ mùsùlùmí òdodo tó bá sálámọ̀ sínú oṣù yẹn á ti ẹ̀sìn ní ẹbí òun nìyí bí wọ́n ṣe fi ẹ̀ṣẹ̀ gbá mi lẹ́nu ẹ̀ wọ́n tún fìdí ìmọ̀ gbá mi lórí oníkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ẹranko gbáà ni wọ́n ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tó júrí mo rí àrídánilójú wípé àwọn èèyàn wa ti gbàbọ̀dì
ti e mo pe ile to ba ntoro omo ale be ni o ti dagba eni ti o ba ti e ri owo otoran san ti awon eyinbo n pe ni ransom awon kan ti wa nu gbo yen ti won ma ra e ya ara e goni afijini is better imagine dan pe ko sele si eyan meji na kuku dun soju ni ti won do ko fun won jade lai se pe eyan eran leya Fulani la won ara bi teyan ba nso Awusa bi mi o ti e le gbo ma mo pa Awusa lo nso fufu de la won ara bi nso tori mo sagunba ni ro ni north na 1984 so fufu de ni won so loru asiri gbangba gbo ti awon yoruba kan wa sibe ninu gbo yen teni kan ma tun tumo e fun won won jo nsise papo ni awon gbe ba bu se rin lo na a kan oko agbado oko anomo oko isu e ri pe apere wa ipe awon agbe wa won wa ntosi ibe yen kiku se pe boya inu ahere kan la sun asun ahere o asun aba o inu gbo yen na ni o kere ju ni ojojumo arin ibuso bi marun marun 5 kilometers every day gbogbo ese mi ni awon eka giya a wa tun ibere to e ka ti tun wa bere ni pe awon wo gan ni wa la ya la kan ni wo bo yen pe kula ni lo si abi Awusa mo ri ri daju pe awon eyan wa na ni won ni kokoro to nje gba idi igba lo wa awon eyan wa ni awon amu okun seka awon na wa die te ba de ri to lo n fe menumo boya ori eyan lo n fe ni ifun edo eyan ni won ma n sise debe ni won ma toju bole debe ni bi kan lodo babalawo babalawo eke kan lodo paso eke kan lodo afa eke awon na ni o ye lo mori eyan wa e lo mu fun obirin wa e mu oju ara obirin wa e mu kini okunrin wa awon na nbe lowo awon olosedu gan wa ni won ma wa ninu won won ma wa ninu won nti oju ri niyan ni akata awon ajinigbe yi ajinigbe pawo ṣùgbọ́n mo dúpẹ́ lọ́lọ́run ọwọ́ ọlọ́run wípé lẹ́yìn ìgbà tá a sanwó sanràn wọ́n sílẹ̀ torí ṣe mọ̀ pé nígbà tí owó sanràn when ransom is about to extinct hands that is the most difficult and unpredictable time. Mo dúpẹ́ pé ọ̀rẹ́ mi tó gbé owó yẹn wọnú gbó wọn pa èmi náà wọ́n dẹ̀ fi mílẹ̀ láàyè láti padà sílé tẹ bá bi mí pé ṣé lẹ́yìn ìgbà tán ti fi mí sílẹ̀ pé mo ṣé mo ṣì wà nínú ìgbèkùn mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣùgbọ́n màá sọ fún yín pé mo ṣì wà nínú ìgbèkùn torí pé I've lost count of how many people tí wọ́n ti jí gbé tí wọ́n ti pa nílẹ̀ kóòtù òjìbí ìlú tọ́lọ́ba tó níjòyè àwọn ará bíi wọ́n ro oúnjẹ àwọn kan wọ́n lọ ohun tó ilẹ̀ bá ti ṣú pátápátá wọ́n máa ń lọ ro oúnjẹ ń gbòòrò àwọn ló ń tọ oúnjẹ fún wọn indomie fúra nílá ló fún wọn wọ́n máa ní bàbá láàrin àwọn èèyàn wa
won fe mo eh ile jo nile lo be ni to bi ojo keta kin to mo pe oju kan na la rin we were just trekking in cycle o de dun mi pe awon eyan wa won ti sun won ti sun won ni pansa ofura pansa jana aja ofura ajaji to nile o ba fura o le ni oko to le ba ti e ko nile lo ti o gbe ni e ti bi emi to ba gun ni sanya sugbon awon ara bi yi won jiyan gbe awon ti won tun pa lo po ju ninu won won ni bawon loyinbo n pe ni mobile armory nibo na ti rota abon nibo na ti ri ibon ibon to wa lowo won AK-47 yen ki se ibon that the conventional guns ta ma ri lowo awon agbofinro wa Arabic inscription ede larubawa o wa lara awon obon ti won mu dani yen ojo mefa yen won fo nje lo mi o ṣùgbọ́n mi ò lè jẹ́ mi ò lè mú mi nfa omi tó ń ṣe gáàsì tó ń ṣe gbọ̀nsẹ̀ sí ni wọ́n mu ẹranko gbáà ni wọ́n aṣáàdúpẹ́ fún ọlọ́run pé a wà láyé a wà láàyè ṣùgbọ́n ìbéèrè tún wá ni pé ta ló kàn. Ta ló kàn gangan? Ìbéèrè lánàá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ lábí ni, ta ló kàn? Lẹ́yìn tèmi yẹn, wọ́n gbé ọmọ lídà Yorùbá, ọmọ bàbá wa Fásórántì. Ìyẹn ò ní orí ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè, láti sọ. Gẹ́gẹ́ bí mi ṣe ní orí ọ̀fẹ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n kàn pa obìnrin yẹn, wọ́n dẹ̀ pa gbé. Ẹ ṣeun bàbá, wọ́n pa ọmọ bàbá Fásórántì, wọ́n pa ní àpàgbé. Nǹkan ńlá ló ṣẹlẹ̀ sí ẹyin ló yẹ kán máa pè ní ajá mire ilé ẹkùn, ó bọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ni. Ọjọ́ mẹ́fà lè fi wà lọ́dọ̀ àwọn ajínigbé yìí. Ọjọ́ mẹ́fà ni. Ẹ kú onílù Ìbàdàn on the 25th of May 2018. Bí aago mélòó gbọ́gbọ́ ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ń sà? Bí aago márùn-ún àbọ̀ ni. Ìrọ̀lẹ́? Aago márùn-ún àbọ̀ ni ìrọ̀lẹ́. Kò ń ṣe pé ẹrìn dé owú. Ó tí o ní orin dé owú. Aago márùn-ún àbọ̀ ni ló ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́. Nígbà tí wàá rìn nínú igbó tẹ̀rin máìlì márùn-ún lójoojúmọ́ yẹn, ṣé ẹni pé ojú kan náà lẹ́yìn ti ń yípo nítorí pé wọ́n kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi táwọn ẹtì rìn púpọ̀ wọnú igbó? Bẹ́ẹ̀ ni, tẹ mọ̀ pé wọ́n láti kí wọ́n tó lè ṣiṣẹ́ ibi wọn, wọ́n máa fi gbogbo ra ni. Kò ṣe tí wọ́n lè ṣe ní gbangba. Igbó tí mò ń wí yìí, ẹ tó bá farasin síbẹ̀, ẹ tó bá wà lọ́ọ̀kan bóyá bíi 15-20 meters away from ẹni yẹn ò lè rí. Òun ló máa rí ẹni yẹn tó ti gẹ̀gùn dé ẹni tó ń ṣọ́. Igbó yẹn ná fi ṣe aṣọ òkúra tán fi ń ṣèkà. Òun ni. Wọ́n tó mélòó nínú igbó yẹn pẹ̀lú yín nígbà tó mú yín? Ẹni àwọn ìgbà tó kọ́kọ́ mú yín àwọn bíi mẹ́wàá. Bẹ́ẹ̀ni. Nígbà tí wàá dé nubó, ọwá tó mélòó àti pé èèyàn mélòó lọ mú wọnú igbó pẹ̀lú yín níjọ́ náà? Èmi nìkan ni wọ́n mú wọnú igbó níjọ́ yẹn. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta
won tun lo oju titi won tun lo pa agbofin ro kan India. In fact won ti ati July ati bo ku beste no tun mu para si inu igbo ko ba le ma fi won sose mi beni beni ninu oro temi ati jo so ni jo yi eyin ni nigba kan mu yiyen won pa obirin kan to wa jeep to fe ma salo beni o tun yan mi so pa ni jo yen ah obirin yen nikan mo ri ti won pa o se mo pe papa pa ni se won won pe won kin pe because busy road ni ngba ti mo jade Olorun yo mi ti mo lo sori ero ogun ka tefe lati kon to ju mi ori ni mo wa en kon wa pe to so pe a o gbe ti mo so pe won imo kun lori yen pe oluko ni ni Akoko Babalola University ni Agege eni yen ti e so pa obirin yen wa ninu moto obirin yen tun sa lo kon to yin kan kun lori matter for the four kan moto yen e je mi ri mo so ani won kin pe won gbe moto won ise yin pelu moto won gbe moto won ko mu wonu gbo yen pelu ojo mefa te lu pelu won pelu ojo mefa te lu pelu won yen ya o to yan melo ti won mu wa sinu gbo pelu yin ni laarin ojo mefa yen awon meji ti mo ri yen na ni ti mo ni won du yen so won du eyan meji ni so du yin beni awon ti won awon ti won ngba kan mu mi wonu gbo njo ni lohun mo ran ti pe a ti rin bi 30 50 meters and cross the stream kan ti olode kan to n bo olode yoruba ni ko soro obi bayi o de koja legbe wa run lo ṣugbọn wa ri wegba mi egba mi o kan koja legbe wa ni o de lo olode yen a fe to mi lojo ori bayi o na fe tomo ogota odun o de koja legbe yin bi gbadin kokan sele be ni o ìjẹ nígbà tí wọn fi ń lẹ ṣé àwọn ọlọpàá ní kẹjúwe ẹniyẹn bó ṣe rí àbí wọn ní kẹjúwe lọdẹ yẹn. ní agbègbè yẹn máa mọ̀ pé àwọn ará bí wà ń bẹ̀ wọ́n máa mọ̀ a ó tó táìmù kan gan tí recharge card wọn tó tán nígbà tí wọ́n ń dúnàdúrà pẹ̀lú àwọn èèyàn mi pé iye báyìí ni eléyìí kò gbà ẹnìkan kúkú send recharge card sí wọn níbo lẹni ẹ ti send recharge card sí wọn tá tún fi ń sọ náà tún fi ń bá àwọn èèyàn mi sọ̀rọ̀ lọ torí ngbà tí wọ́n ti exhaust airtime tó wà lórí fóònù mi tán nìyẹn. ẹ ṣe púpọ̀ alàgbà Hamzat ó jẹ́ nǹkan tó bá mi lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé téèyàn bá kàn tiẹ̀ ríbi tán ti dúró èèyàn ń ṣojú yàn ó máa ń fúnyàn ní ó máa ń jẹ́ kéèyàn máa lè sùn lálẹ́ nígbà tí wọ́n fi ń sílẹ̀ ṣé àwọn ọlọ́pàá ìgbà tí wọ́n fi ń sílẹ̀ ẹ lọ bá àwọn ọlọ́pàá àbí. Elosa alàgbà ṣe ń gbọ́ mi Elosa ṣe ń gbọ́ mi sà alàgbà Hamzat ṣe ń gbọ́ mi sà
Alagba Hamzat. Hello, sir. Eyarale e ma binu siwa ati agbohun won ogun mi mo e je kin sare ju sokun kin ju soti ni won le igbohun mi pada e be with us. Wanile mo lero pe e nfi oko ba wa lo ninu eto yi papa julo gogo nkan to sele si arakunrin wa yi nitori pe eni to nlo sibi kan o nlo sokoko doko olo ma je ko je ipin eni kankan ninu wa mo ni ago marun abo irole ni on the 25th of May 2018 ni awon ajinigbe ni owo won ba baba wa yi baba wa Hamzat ti won si lojo mefa gbapo pelu won ninu igbo ti won ti won mu lo won ni awon marun bi ibuso marun lojojumo right pe ngba ti wa se die la wa ri pe ibikan na gan la won pate wa okan yi pupa gba ibikan na lo ni pe papa julo ngba ti won ma won lojo ton ma won gangan ni irole ojo na obirin kan fe ma sa lo o bole ninu jeep o de fe ma sa lo ati pe awon mo e wa ninu moto yen nigba ton fi won le lawon seje gbo pa awon e wa ninu moto yen won si pa arabirin to fe ma sa lo yi won yibon fun ni ori lati eyin o si ku pe igba ta won ton wa wonu gbo lo awon pade olode abagbe kan to koja legbe awon o ko koja ni ku ki won ku ba won soro awon si so pe egba mi sibesibe ko si nkan ti eni le se si tabi ko so won ni ninu gbo ton mu awon lo awon eniyan won jeun won ra recharge card won se nkan to mu won ati pe ibon ti won ko dani ibon yen won fi arabic won fi ko nkan si ara awon ibon ti won ko dani AK-47 pe ko de kin se conventional one and o de je nkan to ya won lenu popo nkan ti o ti ye wa a ma tusu desale lori eto ile ni nitori pe opolopo nkan ni a fe mo sugbon eni si wo e ma ba ka lo.
usuru e ku suru e ku suru wa ah suru no la fin shop obirin nitori pe en ti o ba ni suru ko le shop obirin ni gbogbo ona de ni ah nkan to jo mi loju nipa oro to nsele ni pe ilu to noba o ni joye orile ede Nigeria ṣugbọn awọn kan ba nsele ṣawọn lopa wa osise to ni ṣawọn oloselu wa osise ni ṣejọba wa osise ni ki lo de go ti gbogbo e fi wa ri modu modu bayi nitori de yi afika ko ninu orile ede iro ti won pe ni Nigeria nitori pe iro patapata gba ni iso orile ede. It is not a country, because if it's a country, they will be able to formulate things and make things work. In koton shele lori le de Nigeria lo wolo bayo, oda npe a ni o lori ni. A ni o lori, mi to da ba lo lori ni, uye ko shele rara. E ka bo kwada baba wa, o du pepe e try best ni. So, bi mo shen ba, ba shen solo, che, igba tuwa wa mo inye, igba tuwa fin le. Che, e lo sa go lopa ni, abi ki le che, abi ba ron che fin le, cha o lopa lo wakba inle ni, abi ki le che tuwa fi, fin le, ni pa, il doit nous dire à pêcher. Moi, je suis non, ni. Aussi, quand moi, je suis là, je suis là, eh docteur wa ja ti fi oro wa eni enu wo and of course one cannot be using edic for another one cannot be using panadol for another person's edic in a senior client. I ought to have been respectfully invited, you know, for debriefing. So the bashing sorry, I'm gonna call the bashing sorry. Otio. Olokpa Nigeria. Wow, we in Wasi police station. Nuba ton muni ton file. Eh, lo police station le ile wa. Otio. Wow, ni peke shakuju wa watu muni. Iron internet yen pa eh bi to bi ori for any kenny eh like I said in a senior client I ought to have been invited with due respect by security operatives agencies operative to debrief them but except they are going to invite me tomorrow. It just shows the kind of country we live in. One amukun ewo ewo oloko le nwo ewo sale be ni abo ni sale be abi won se ti ma pa lowo wa ni okele nwo ewo sale be ni so and regrettably he's still counting. Mo si je awon eyan gbe ilu oju si nkan to nsele mo. Okay, ki le se gangan ti won ti fin ile ko to le fin ile ki le se ko fifi ko fifin ile eh awon ko na bi oju pe awon eyan wa awon sugba mi awon ore awon ta jo lo school awon ebi awon ojulumo no pa owo papo ta fi san owo fun awon ara bi o to elo te san fun won sa eyin eyan te wo wa nile te pe baba wa lori phone ejo e ma pe won nisin yi kikini ma ma se mono mono awon eyan lo pe won ti a fi gbọ won mo awon elu se message won ejo won wa lori eto lowo lowo bayi e ma pe won rara e fi won sile e je ka raye ba won soro
Baba wa se e gbo mi sa. Okay, emi o gbo yin mo nitori pe message kan wole fun yin. Message to wole fun yin e ko je ki n gbo yin mo. E ba mi reconnect pelu link ti mo send si. Tele, e reconnect pada again. Eyin wa bi orilede Nigeria se ri ni yan o. Odun meji ati osu meji ti koja. Lẹ́yìn ìgbà tí wọ́n mú arákùnrin wa Hamzat tí wọ́n ti fi wọ́n sílẹ̀. Bọ̀ síbẹ̀síbẹ̀ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kò tí invite wọn wá sí police station. In a real sense, he doesn't supposed to go home. He's supposed to go straight to the police station or to the hospital for the brief medical checkup and all the other things. Who is the commissioner of police in Oyo State or Osun State? I think it's Osun State. Who is the commissioner of police in Osun State as at 25th of May 2018? This man has a query to answer, and no media house in Nigeria has made noise about this. That is appalling. That is sad. We have TVC, we have channels, we have NTA, we have BCOS, we have OSBC. We have all these television stations. We have radio station. So nobody has specifically accused the commissioner of police in Osun State to say, you need to speak to this man and ask him questions. So if the police didn't invite you, so there's no effort. There's no drawing to say, this is what my kidnapper, this is what it looks like. Because even the man that walked past you, you're supposed to give them an effect of what the person looked like so that they can ask them. Because in a normal sense, seeing a crime being committed and you put your eyes to one side, it's a criminal offense. And 3 years and 2 months. Nobody in the police station of Nigeria has ever asked our daddy what happened. How did it go? I'm going to put Baba back on the screen because I've just issued him another code to connect it. So you have to bear with me. I'm just going to turn his camera around a little bit so that I can work on his camera. I hope you're going to bear with me. So bear with me, please. Para sori eto e se adupe e ku father olohun to yo ninu yen a ma yo ninu e lojojumo e de ni di oku ojiji lagbara olohun lagbara ledua nkan ti o ye mi ti mo fe bere lowo yin sa ni pe up till now the police has not bring you in, the commissioner of police has not brought you, take you into the station and ask you or even come to your house and said eya woro awon to mu yin Eya wo fun aka wo bi won se ri. Se gbo mi sa mi gbo yin o baba. E ba mi soro ki wo boya mo le gbo yin nisin sa.
Dr. Amzat. Dr. Amzat, if you can hear me, will you say something? Let me hear you. If you can hear me, sir, could you please try and reconnect again? Turn your system off and on again and reconnect. Turn it off and on. Enbomi boy mi ogbon yin. E se sir. Eyan ara le bi orilede Nigeria se ri ni yan o. Nkan to fa gogo ta se so pe a o se mo. Keep Nigeria, we want to establish a new nation called Oduduwa Nation. We don't want to be part of Nigeria. We don't say don't have Nigeria. You can have Nigeria, but we don't want to be part of it. We don't want to have anything to do with that country because it's a waste of space and waste of time. How can someone get kidnapped? And for 2 years and nearly 2 months, the police has not invited this gentleman for debriefing. How can they learn from what happens to prevent it from happening again? Because that's what's supposed to happen. They're supposed to learn from, okay, what happened is this. Let's see what we can do to make sure something like that does not happen again. But they haven't done that. If they haven't done that, it means they are technically in support of it. In the Western world, in a world where things are working the way things are supposed to work, by today, tomorrow morning, the commissioner for police in Osun State, as at that date, is gone. It's gone. If they know what they're doing, even the Osun State governor has to say something. The Osun State governor, as at 25th of May 2018, has a query to answer. My prayer is that the governor then, as at that date, maybe the current governor or the ex-governor now, must not come here to speak to us, because we're going to pick it up with him and say, someone get kidnapped in your state on the 25th of May 2018. And was released 6 days later after paying some ransom. And, well, the person might say, I left in 2019. But that's about a year later. So you don't have interest in what is happening in your state. These are some of the things we need to start making our officials accountable for, which is going to happen in Oduduwa Nation. People have to be accountable. People have to be responsible. People have to live up to expectation. I'm going to open the phone line later on so that we can ask Baba, some doctor, some few questions. But it's appalling. It's a disgrace. What happened to policing? And then they will send some of them abroad to go and learn about policing abroad. So when they go abroad to learn about policing, how did they do it? Okay, maybe the people have moved on. Maybe the people are not there anymore. But somebody needs to do an ifit of the person that kidnapped him. Banoshe Gato. She won't pele geni, she won't sorani, she only down more. Tobari won't job me, I won't be down more. So, Tobari won't job me, Wako won't job me, Ewo. Wako won't job me, okay? You know, I want to move in here, I want to show you, that way, you, that look your one in more. I was up with number one, number two, number three, number four, number five. Because they will put only one
of the people, the suspect they were arrested, they put him in this line, and you will be behind a mirror. They won't see you, but you will see them. And then you can pick. If you pick the right one, that person is in trouble. I remember sometimes in England, someone get killed, and they have to take the DNA of all the men in that village. And it's not a rocket science. Someone did something bad like that and ran into the bush. What about Tama? It's seeking helicopter. Its seeking helicopter should be able to fish them out in that bush. And then when that seek them out, they do a stun grenade. They drop a stun grenade there to confuse them. What happened to policing in the 21st century, 28th century? What happened to policing in Nigeria? It's a shame. It's a big shame. While we're waiting for Dr. Amzat to reconnect, I can't believe how things are being run in Nigeria. It's a complete shame. It's a complete disorder. It's a complete stupidity that we say we have a government in Nigeria and we don't have a government in Nigeria. It's a complete shame. Thank you very much, Daddy, for coming back to us. So, in Gotansoloki, Otobipe, internet in Nigeria, Oshi Moku Moku Moshi Manshi, at internet, at Aotoambe, at the government, at everything about that country, Nigeria, needs to go down. And they need to start rebuilding it. Okay, so Otoelo Tesosa, he want to finish it. Ati so labi aso. Mo ti so fun ni labi aso. Okay. Won to fin le e so fun won. Owo. Abe mi o. Oluwa seun. Oluwa seun. At least owo emi ju owo lo. Emi o ju be owo lo. Sugbon nkan ti o ye mi ni wipe Tani Commissioner of Police ni Osun State, because Osun State not even inside. Bẹ́ẹ̀ni. Tani Commissioner of Police ní Osun State ní time yẹn. Tani Governor of Osun State ní time yẹn. Mi ò mọ o. Okay. These are some of the things we need to iron out tonight. Because we need to pick it up with these people, because it is not done anywhere in the whole world. What happened to policing? Ṣé àwọn ní ẹbẹ ṣe sọ lẹẹkan ẹni àti gbàbọdè fúnra wa. Bẹ́ẹ̀ni. Ẹdẹ ni pé àfúra. Bẹ́ẹ̀ni. Ṣé àwọn aráàlú la àfúra ni àbáwọn ìjọba wa ni òfúra? Because 2023 tún bọ̀, a gbàdúrà pé kò ní sí election ní 2023. Àdúrà tá a gbà nìyẹn. So lẹ́yìn ìgbà tán fi sílẹ̀ yẹn, ìgbẹ́ ti gba àdúgbò yẹn kọjá láti gbà yẹn. Kí ni mò ń lọ ṣe níbẹ̀? Ajá tó relé ẹkùn tó bọ̀ ni. Kí ni mo fẹ́ lọ ṣe ní ọ̀nà ibẹ̀ yẹn? So even if you have any reason to go through that road, you will just say, I'm not going. Abẹ́ni o, at least for now. Okay. At least for now. Your sleeping pattern in the night, what happened to flashback? Have you been having some flashback, back memory, and has it been affecting your day-to-day life? Yeah. Definitely, in Oshimani nightmare, I still have the scars all over my body. Yeah, I had a very deep machete cut on my head, very very deep. Orí treat fún ọjọ́ mẹ́fà kó tó di pọ́lọ́ yọ mí.
ori yen gan o ti fe ma se din olodun lo yo mi so en to ba kan ohun lo mo en to ba kan ohun lo mo en to oro la ni be ni o nilo awon to mu yin se lara won so yoruba abi ko se to gbo yoruba na awon to mu yin en to kan lo mo gan ni a fi to gbo yoruba nu won ko se to gbo yoruba o si bo awusa ni kan mo won na ma mi so an pa so no ikan nu won lo kan so pidgin english Benny, Benny, you can't no one look on, look Bobby, we both tata. Benny. Okay. Killer of Ali Shay, Tabak Bow, do a mission. Shay, I want forensic work, one last loss of Babalawa was one of what you want to know a yara in you. That if you see any Kafale Kaf, one joffy, a big little Ali Shay. Sherry, inti ama gbiyanju lati pada si ese aro wa tori won ni osa ta ba fi won mode iru osa be o n pa won bi mo se dagba die yi won ti ninu o pano ki ama le ti so pe o ya eduro nbe yen be ba le fi sara olorun anu aku o wa bi se la ala nse si o di gba ta ba to pada si ese aro wa ki pe oju wa ta ko ni ko ju to le tun ma roju igba yen ni eya tun bere si ke bi eye eyan ma fo hun bi eyan sugbon nisin oro to sin lenu to buyo si Olorun anu agba fun wa Olorun anu agba fun wa Oba to laye atorun agba fun wa O ye wa pe O ye mi Eh Orile ile Nigeria se ri Mo ro pe enikan ojogbon ni Tinu Achebe o ko iwe kan ko to ku O ko akole e ni There Was a Nigeria 60 years after independence, we have a country, yes, still in search of nationhood. Right. We have Nigeria as a country without Nigerians. That is the truth. I agree with the man. There was a country Dedica igba ti awon awolo kan gbe television wa sibadan yi Canada o ti ni Spain o ti ni France papa o ti ni television igba yen na a de ka ninu tan wi pe a ma n ya won lowo owo aya asan losoosu nibi ta je yo ta tun je seku bi a ma n fowo ranse si won loke So we have an over-centralized federal government. And that is the more reason why the federal government, in my own opinion, is suffering from what I want to call administrative constipation. Until we decentralize,
awon kan ti en pe fun restructuring mo de man so fun won pe you only restructure I mean restructure do we have any structure to be restructured in the first instance? My answer is no. So until we go back to the basis, when I'm operating through federalism, we are in a democracy, we are in a civil rule, not democracy per se. So tell them my way at want to call about him mama moju to oro ara wa nbi ibi do ba ti e ni anfani lati kole iwo lo ma pa no sile era transformer cable. So we are used to it. O je nkan to ba ni lokan je lopolopo pe a o ni joba lorilede Nigeria. So ki le fe ka se lorilede Nigeria gogo se restructure le fe ni abi e fe ko ni ka ku lo lototo te ki le lo ko lo yanju gogo wa lai. Seri awon lo lugat won a meti wa Mamagabe North and South in 1914. Eba kai we amagamission edada. Money at least this union should survive for about 100 years. At it survive it over 2014 look 100 years. We are in 2020 now. Be until near expiry date. After, if we cannot, I think we need to reinvent the past. For the past to be reinvented, it has to be renegotiated. So in chief, I want all of you to run. At the end of the day, what you feel when you go to ki oni kaluku ko ma se to e mi o se ye ko ye nisin eyan mere lo nse free education ni le karo ojire awon governor so amele lo nan se. So ati wa ninu e na ṣùgbọ́n ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o kò ní sọ̀kalẹ̀ àgbájọwọ́ la fi sọ̀yà ọwọ́ kan orí ẹ̀torí ẹ̀ tí yorùbá tí wọ́n má lè fi ohun ṣọ̀kan mò ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn bàbá wa ń sọ pé àrìnpọ̀ ejò ní ṣe pupa wọn tí paramọ́lẹ̀ bá ṣíwájú tí sèdè tó tẹ̀lé tí òjò là ń wọ rúbọ̀ lọ́nà kò sẹ́ni tó máa dúró dè wá akọ̀pin yẹlẹ yẹlẹ yẹ báwọn kan ṣe ń fà sókè bẹ́ẹ̀ làwọn kan ń fà sísàlẹ̀ bó ṣe rí nìyẹn. Ìbéèrè tí mo béèrè yẹn o mo ní ṣé restructure lẹ́fẹ́ ni àbí total dissolution kò ní káàkiri máa lọ mo fẹ́ kẹ́ ẹ sọ fún àpò yìí. It's neither here nor there. I don't want to tell you. Orílẹ̀-èdè tí ó lè fún àwọn ènìyàn ní iná. Bẹ́ẹ̀ni. Tí àwọn èèyàn wa níbi nílẹ̀ káàrọ̀ ògiri tí wọ́n bá lè fi ìmọ̀ sọ̀kan
tori e ni oro yi na lo bi Yoruba World Congress ipe o ti e ye ka le nikan ti o le ma so ko ibi ta ibi to e ka lo ni bo ba se fa soke la on fa si sale ya mo pe ni June 12 2019 emi ni mo siwaju pelu awon akin egbe mi la se o to gbe rally ni Ibadan awon olopa otele mu ye gbe mi mo fi mi sakata awon mo lo bi 10 and a half hours pelu won nigba ti mo ma soro won awon ta gboro daruko o si ba lo ni mu sugbon won le gbere lowo yin won le gbe yin fun yen sugbon won le gbe yin kan pero lowo yin gba ti awon ajinigbe gbe yin eh eh won gbe mi pe tori pa n so pe e je ka restructure ilu yi won ku gbe mi oko kan gbe wa sibe oko yen a to ogun kan fon fere fon to won fe gbe enikan ah mu bon lowo ko se to ti e le ba pin tabi blade lowo wa mi ka jo ka aso funfun ni gbogbo wa wo kika fi pe pe akesi akesi ijoba si okun to nsele ni ile Yoruba igbe jiji ni gbe o to ge ra ni la pe bi won se gbe mission kan ni yen pelu awon akin egbe ni ton wa ba wa nbe ton wa ba mi nbe pe ah bo le si wa gbe arakunrin ba mo se mo awon na ti mo le ni yen a lo wakati mewa atabo pelu won ki won to fi wale oruko to ye ka ma pe Nigeria niyan to ye ka ka ro e ko ni Nigeria ka ma pe ni nkan be nti pe to ma je ko nkan be ni right won ni ma se bi won se nse yi to de mu je emi ro pe awon leshu awon leshelu wo papa lowo ni gbogbo mo mo to se be ni te ba wo dada olotu won pe awon kan ni kaba ni se fula ni hausa ni kan lo wa nu kaba yi Yoruba wa nbe Ibo wa nbe Igbo wa nbe so e je ka foju nu wo dada a kan so pe fula ni o le da se ton ma ti fi awon kan ton ma ti fa awon bobo ababe a wo di won lenu o ton won ma mo awon yoku sin ni àwọn èèyàn wa ń bá wa ṣiṣẹ́ gẹ́gẹ́ wọ́n ń bá wọn ṣiṣẹ́ mú èso lẹ́ẹ̀kan àtolóṣèlú ni o àtàfáà ni o àti baálẹ̀ ni àti pásítọ̀ ni àtòníṣègùn wọ́n ń bá wọn ṣiṣẹ́ wọn kàn lè wọlú wa kán máa kó wa bí ẹrù bó ṣe jẹ́ nìyẹn ẹṣẹ gbọmi lẹyìn ìgbà tí wọn ti sílẹ ìjẹ tí rìn pàdé ẹnikẹni tó jọ lára àwọn tó jí yín gbé yẹn ìjẹ tí rìn pàdé ẹnikẹni tó jọ. Mi ò pàdé wọn o mi ò pàdé wọn. Ọba àmì bóyá lára àwọn tí wọn. Ọba àgbègbè ibi tí wọn ti jí yín gbé yẹn. Ọba àgbègbè ibi tí wọn ti jí yín gbé yẹn ṣé. Ọba yẹn ò náà kò ránṣẹ́ sí kò fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ti o. Ó ti o. Ìlú wo ló súnmọ́ àgbègbè yẹn jù àti pé kí lórúkọ ìlú tó súnmọ́ àgbègbè yẹn jù torí àwọn fẹ́ bá ọba ìlú yẹn gbogbo sọ̀rọ̀? Ìpẹ́tù ìjẹ̀ṣà. Ìpẹ́tù ìjẹ̀ṣà. Ẹ
ẹ̀fọn àlàyé náà súnmọ́ bẹ́ẹ̀, Adó Èkìtì náà súnmọ́ bẹ́ẹ̀. Torí àwọn ọba mẹ́ta yìí lágbára ọlọ́run kó sì tó parí, àwa bá ṣe máa bá lára wọn sọ̀rọ̀, ta ma ní wọ́n jiyàn gbé lákàtà yín, kí lẹ̀ ń ṣe gangan láti make sure pé irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ lákàtà yín mọ́. It's all right. Ẹ ṣe gan ni bàbá wa, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àlàyé tẹ́ ṣe fún wa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nínú àlàyé tẹ́ ṣe fún tẹ́tẹ́lẹ̀ ní Dr. Isidore Bere program ni pé ẹ sọ pé kò sí iná, tẹ bá dẹ̀ jẹ tẹ bá tan generator a máa pariwo disturb. Ìbínú ọ̀dẹ́ rẹ̀ pé kò sí iná, nítorí pé NEPA ti mú iná lọ níbi tẹ́ wà yẹn location 9, kò sí iná bẹ̀ mọ́. So NEPA ti mú iná lọ, iná ti bẹ̀rẹ̀ sí ṣe mọ́nàmọ́nà ládùúgbò yẹn báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run níbi tá a ti bẹ̀rẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run níbi tá a bàdé. Ètò yìí ó máa wáyé lóòrèkóòrè nítorí pé a tún ṣì máa túṣu yẹn sí i níjọ́ míì, a sì máa tún ní a máa tún désàlẹ̀ díẹ̀ sí i. Nítorí pé láìpẹ́ láì jìnà níjọ́ tá a bá mú ìkan nínú àwọn ọba ìwá, èmi á fẹ́ kí n fi ojú onísọ̀ kan ara wọn lọ́jọ́ náà tí ẹjọ́ máa bá ọba yẹn sọ̀rọ̀, tí máa béèrè ọba pé wọ́n jiyàn gbé ládùúgbò yín, wọ́n jiyàn gbé lákàtà yín, ṣùgbọ́n ẹ rí nǹkan kan ṣe sí i, ẹni báyìí tó jí gbé ẹni náà fẹ́ bá yín ní gbólóhùn. Because ṣé ẹ mọ̀ pé ọba ìlú yẹn àti gómìnà ìlú yẹn àti olórí ọlọ́pàá ìlú yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ ni, àbẹ́ ẹ̀kọ́ sà. So tó bá dẹ̀ jọ ń ṣiṣẹ́, nígbà tó ṣẹlẹ̀ ó yẹ kó bá lè pè pé gómìnà a mà gbọ́ pọ́ńtì yàn kan gbé ládùúgbò ẹ jọ èmi ò lè fìdí ìyẹn múlẹ̀. Àfẹ́rò ẹ̀ ládùúgbò wa mọ́ o, ẹ bá wa dá sí. Ṣé gómìnà gan pè ní ẹ ṣáàjì a máa wò àṣìyáyéwá ìlú la ṣì yá. Àṣìyáyéwá ìlú la ṣì yá. Àṣìlúyà bàbá orílẹ̀-èdè la ṣì yàn. Àbíkílẹ̀ rò orílẹ̀-èdè la ṣì yàn. Àṣìyàn kékeré àṣìyàn gbọ̀ngbọ̀n yìí. Bẹ́ẹ̀ni. Ọlọ́run á túbọ̀ máa dáàbò ẹ̀bù yìí. Bẹ́ẹ̀ni o, orílẹ̀-èdè la ṣì yá. Nítorí ìdí èyí kò sí restructuring tó fẹ́ ṣe tó lè tún nǹkan ṣe sá. Ok, thank you. Ẹ ṣe àdúpẹ́ o. Lágbára ọlọ́run a ó tún máa rí yín bá sà. Ẹ ṣe gan ni sá o. Ẹ ṣe. Bye bye sá. Àmì o, àmì. Ẹ ṣe, bye bye. Ẹ̀yin èèyàn wa nílé lóko àti lẹ́yìn òdi kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò lónìí. Àti gbọ́ àti rí wọ́n ti sọ fún wa, wọ́n ti bá a sọ̀rọ̀. Ibo la ń lọ ní Nàìjíríà? Èmi ò ń ṣe ọmọ Nàìjíríà mọ́ ọmọ Oduduwa lèmi, Oduduwa Nation. I'm not part of Oduduwa Republic. Ṣùgbọ́n táwọn ọba wa ò bá lè dá sínú nǹkan báyìí pé nǹkan báyìí ṣẹlẹ̀ lákàtà wọn, then let's go go for republic. Because if it's a republic, they don't have a say. Oba, the king will not have a say in a republic. They can only have a say if it's a nation. And if they cannot account, if they cannot be held accountable, ṣe bọ́ balo ní àdúgbò yẹn. Tó bá bá dìde tó bá ní gómìnà, nǹkan kan ṣe ládùúgbò mi èmi ò fẹ́ o, ẹ bá mi káwọn ọlọ́pàá wá bẹ̀. Kò bá jẹ́ baálẹ̀ lásán, kò bá jẹ́ kánsẹ́lọ̀ lásán. Ló dá sí i tó ní nǹkan tẹ́ ẹ ṣe yìí ó púpọ̀ káàtó. Báwo la ṣe lè yanjú ẹ̀? Nítorí náà bàbá wa tó ti lọ ládùúgbò wọn lọ́hùn-ún, a ò ní lè rí jù báyìí lọ pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ bá a dá sétò yìí, ẹni àǹfààní láti bá a dá sí, nítorí pé ó jẹ́ nǹkan tó burú jáì. Ó jẹ́ nǹkan tó tini lójú. Ó jẹ́
koto pani lekun o je nkan to mu ori eni ko to ndori eni kodo ko to ndori eni kodo ni ilu mi won jiyan gbe nbe igba te ni e de san ransom lati le gbara ele igba to gbara ele to olopa ilu mi okan ti e beere lowo e pe awon melo ro wa nbe ti en meson ni o ti en meta ni o ti en meji ni o igbo na ti ri bon ona gbo na gba o ba na se se o ko se ni keni to beere lowo won ko se to beere lowo won pe bawo le se se ona o le gbe gba ona o la fi le se ko ma siwe mo se ko ye ki oga olopa ilu ye ko ba won da soro yen ni se ko ye ki gomina ilu ye da soro yen se ko ye ki oba ilu ye da soro yen abi boya mi o de mo bere ni e ba da se to yi if you can. The number to call is +44 734 123 4560. Ni agotema kwesi. WhatsApp only, please. We don't pay no baba to law. We can ask baba questions tonight. Not to law me. Location 9, we see not location 9. Ko ye pe ati mo pe baba ti so mi lo so pe awon ni na to ba dale o generator la won lo. So e ma je ka pe ka to bere. O je nkan to ti mi lojuju o le lo, awon ko mi wa to ti mi lojuju o le lo. Asiyan ni. En to ba asi orilede Nigeria lati lo ni. There was something I watched on Facebook where who was the gentleman died and went to heaven and said who was in charge of dispatching baby to the certain country on the day I was born, and he was asking who pay you to send me to Nigeria on that day. Why would you send me to Nigeria? I mean president. One wo staff quarters in Nigeria embassy in Ghana. Eh ri pelu ti baje. Eh ri pelu ti follow you. Eh ri pelu ti yan ilu ti yan ma. E ta bo sori eto e jo ki loruko yin ati de ti pesa. Fumi lola lati ilu USA mo tin pe o. E se mo dupe o. Ṣé takun takun? Ẹ ṣe ma. Ìlú Nàìjíríà ní báyìí gbogbo wa la sì rí àwọn olùgbé inú ẹ̀ náà tí gbogbo wọn sá tí wọn pa wọn mọ́lẹ̀ tí wọn suppress wọn tí wọn oppress wọn tí wọn sorí ìgbésí ayé ọmọ Nàìjíríà kodò everybody dẹ̀ dákẹ́ wọn ń wò even to share stuff on Facebook. They refuse to do it. Gbogbo wọn dẹ̀ and they are dying in silence. A whole lot of people ta mọ̀ tó jó lówó tán ní fún ọ̀tán ní gbogbo ẹ̀ lè kan wọn gbogbo wọn wọ́n ké sínú wọn lè sọ̀rọ̀ because they've been suppressed. Wọ́n fẹ́ oníkálukú mọ̀ pé the power has changed hands from these devilish rulers. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ wọn because wọ́n ti dẹni ẹ̀ náà wọ́n ti dẹni àbòfin. So, owó mẹ́ta. Tí bá wọ́n sí tí mo fẹ́ pa ni pé oúnjẹ tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀jẹ̀. Àti àwọn ọlọ́pàá tí wọ́n ń jí àwọn èèyàn gbé ní kàkà wọn tí gbogbo wọn ṣe bí ẹni pé nothing is happening. A rí recently níbi tán ṣe lọ pa gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n lọ rọ́ọ̀bù wọn tí wọ́n kó gbogbo gbọ́ wọn. It's coming. Wọ́n dúró kí wọ́n máa dúró. It's coming to meet them too. Oyè tó kára àwò ni ó bọ̀ wá kára ẹ̀jẹ̀. Àgbà tí ò yẹ kẹ́ ń sọ̀rọ̀. Wọ́n máa kẹ̀kan sáré last ni. Ṣùgbọ́n owó ni ó sì yípa
padà sí akagba akọmọdé tí o kẹ fọrọ gbogbo wọn ma kẹ tán wọn sì máa sáré wọn máa sá fọ fọ jù because at wọn máa wọ pé wọn tó wà abroad wọn wọn ń jà wọn sọ pé kí o wá nation kó wáyé àwọn ló sì yàtọ jù àwọn tá a wà abroad ni ó ti sè nígbà rẹ má lọ lé mọ that's the only thing because a ní opportunity láti get dual citizenship. Ọmọ ìpé torí àwọn tó wà Nàìjíríà gbogbo la ṣe ń jà ó ti fẹ́ lùdú àríwọ̀ gbígbà ṣẹlẹ̀ nígbà àwọn tó wà àbúrò wọn fẹ́ wá kówó wọn jẹ that will not happen in lùdú àríwọ̀ because gbogbo wa la mọ́ra wa so we won't suffer ourselves. Àwọn akẹ̀dẹ̀rẹ́ tí gbogbo wọn kọ̀ dákẹ́ nítorí gbogbo àbẹ̀tẹ́lẹ̀ àti wọn ti jẹ dòdò wọn lè so dòdò tí gbogbo wọn ti ṣe they should come out of their shell kò sí nǹkan tíjọba fẹ́ ṣe fún wọn mọ́ because tíjọba fẹ́ bá fẹ́ try anything láti polish àwọn ọba nísìnyí àbí láti humiliate wọn àwọn èèyàn máa jíde ọmọ yorùbá máa jíde wọn bá fẹ́ humiliate ẹni ọba because we all have seen what is happening káwọn ọba náà wọn ṣíwọ́ nínú ọ̀rọ̀ àbàjẹ́ ọba balóró ohun gbogbo ládùúgbò yìí take care of the people in your crowd ẹ tọ́jú wọn ẹni jẹ́ kó máa pa àwọn èèyàn bí adìyẹ. We see a couple of things on Facebook and it's so saddening. It's so sad. And they don't judge with George Floyd. Olorun ako wa yo awon olopa kan jo kan je to ye kan se ru. Ari kan se retire gbogbo awon southerners recently. Kan retire. Only be someone lord and gbogbo wa de wa de se nwo ati laju wa de. A gbe ise. Olorun ako gbogbo wa yo. Ẹ ṣe adúpẹ́ o ẹ ṣe àmàrí yín bá mo dé láìka àwọn àjásàtẹ fi sí yẹn àgbà tí ó kẹun sọ̀rọ̀ tí wọ́n yá akẹ́kọ̀ọ́ sí. I like that one. Ìgbà tó ṣe ìlú ṣe díẹ̀díẹ̀ tó yẹ kán sọ̀rọ̀ sí gbogbo wa náà sọ̀rọ̀ àtọmọdé àtàgbà ìgbà tó bá yá gbogbo wa la máa sá káàkiri pé báwo la ṣe máa ṣe ni la máa ń gbà. Ẹ ṣe gọ́nìmà adúpẹ́ o àmàrí yín bá nǹkan tí mo rí tó pọ̀ jù nínú nǹkan tí a ti fi sọ ni àgbà tí ò kẹun sọ̀rọ̀ tó bá yá akẹ̀tàn sáré ojoojúmọ́ ni mo kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òdodo dẹ̀mí ẹlá lójú tèmi o àgbà tí ò bá kẹun sọ̀rọ̀ tó bá yá akẹ̀tàn sáré ẹ má jẹ́ akẹ̀tàn sáré o ẹ jẹ́ ká ya tètè ya ké fọ́nfọ́nfọ́nfọ́n nítorí dábàá ké fọ́nfọ́nfọ́n nǹkan tó kan aráwọ̀ tó bá yá ń bọ̀ wá kan ara ẹ̀dẹ̀ ni mo kọ́ a ṣì ń gbà pé lórí ètò lẹ́ni nọ́mbà tá a máa pè òun la bá ń pín sórí abẹ́ ètò yẹn ẹni tó bá fẹ́ bá a dá sètò kó bá a kò wọlé nítorí pé ibi tá à ń lọ gangan àwọn ọba wọn náà ó yẹ kán ba lórí gbogbo ni àwọn ọba ó yẹ kán wà lórí gbogbo tó wá ní àfẹ́ nǹkan báyìí lágbègbè wa àwa ti ní tẹ bá rántí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ìgbà tí wọn ò fẹ́ ẹlẹ́mọ̀ṣọ́ ládùúgbò yẹn mọ́ ọba ló dìde tó ní dandandan ọ̀fẹ́ ẹlẹ́mọ̀ṣọ́ ń bẹ̀ mọ́. Fún yẹn tó bá bá wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí ìpè tu ìjẹ̀ṣà ẹ̀fún aláàyè adó èkìtì ó kàn ti ẹ̀dá èwí máa bẹ́ ìwé sọ̀rọ̀ láìpẹ́ yìí bóyá tá bá ṣe tán wọ́n máa pe bàbá ìwé gangan fúnra wọn máa bá wọn sọ̀rọ̀ pé wọ́n jíyàn gbé lọ́nà àdúgbò bẹ̀ yẹn o kí lẹ́yìn ọba ń ṣe ìjẹ́ gbọ́ pé wọ́n jí arákùnrin Hamzat gbé ní on the 25th of May 2018 ìjẹ́ gbọ́ ń pẹ̀ tán bá láwọn gbọ́ ń pẹ̀ ṣé ẹ béèrè ṣé ẹ wádìí pé kí ni ọkọ̀mọkùnrin tán gbé tán kàn tiẹ̀ fílẹ̀ yẹn àtàrábìnrin ṣé gómìnà ò béèrè outcome what's the outcome of this case? Ṣé àwọn tó wà ní house of representative or house of whatever they call it in Nigeria are they not gonna go to the house and talk about it? Gbogbo là ń lọ àṣìyàn orílẹ̀-èdè pátápátá gbáà ni ọmọ world àṣìbí ọmọ làwọn gbọ́ ìtẹ̀lẹ́ o àṣìbí ọmọ world làwọn gbọ́ ìtẹ̀lẹ́ o mo ti gbọ́ mi lè ní àṣìyàn orílẹ̀-èdè àṣìyàn dẹ̀ nínú tán why should I be part of Nigeria? I don't want to be part of Nigeria. I don't want to. Maybe you want to be part of Nigeria.
If you don't want to be part of Nigeria, let me hear your voice. If you want to be part of Nigeria, then we can continue being part of Nigeria. I don't want to be part of Nigeria ever again. I don't want to be. I want to be part of Oduduwa. Not part of Nigeria. Because Nigeria is a disgrace. Not just a disgrace, complete disgrace. Complete disgrace. It's even shameful to say you are from Nigeria. Because when you say you are from Nigeria, people will look at you and say, eh? You will not engineer, bro. Yes. One thing you're going to me now. And what are you doing about it? What are our political people, politicians, what are they doing about it? Nothing. Nothing. Absolutely nothing. Dr. Abza said some people will even come and buy the part. If you cannot pay, they sell your party part, your body part. So what are they selling body part for? John Jenny, what you doing there? Abi body part on time. Show my mu body part here. Lati a di boy. Oma mu lo si not lo loni. She be sad to be an auntie lo. They use it here, and if they're using it here, who are the people using it? Who are these people using it? And if they're using it, what are they using it for? Who has been keeping silence about things like this? Okay, I'm going to do one thing today. I'm going to announce a number today, right? If you know anybody committing any atrocity in Nigeria, I get a break with you. Hello. Kalesa. Hey, do you kill or call you? That's in Pesa. Wale Adenikomi. Lati Brooklyn, New York. And she's out. I'm watching you. Mufa she analysis for DND. Kick it ready. Oh, yes, sir. I'll mix you right to go for Amazon. Oh, now, sir. Kito was America Mugbeni, Birmingham, for about 8 years. Yes. Only time Koti Omo Ali call to Fabongo playing the bay, to war Sipata. Yes. But Kiri Eshele. Oh, I want to bash away, Bunny. Emma, what is it all on Nigeria? Excuse me, can everybody just do what you're doing? Everybody, as soon as we want to go. Steve, what's up? What's going on? Money, there's a lot of things going on. Because what you heard on the news, you are acting it out, and it's affecting me. I just have to, Mama, if you share it, I can't cope anymore. Money, if I want to kill you, this is my life, your joy. So, I want to make image you want me. I want you all to represent you. I want you all to know what you want to share. Papa, Lee, Yoruba. Image you will not visit them. Image you will not portray. And what are they standing for? Only if they are doing for something. If you are not standing for something, you fall for everything. Standing for something and not for something, you are standing for nothing. Because money, me and the one who is doing the bio. Because I think Kawa that is the what you be a drug, if I don't shake me. Never want me, share. It's your con idea and the people you want on that at one go. At a one of Baloba, what that at one go. It's your con idea, no mention you. I've been wanting to move or to do our. Never that one, don't mention your own balloon.
Báyìí báyìí ni ọ. Ìrẹsẹ̀ tó ń fà wọ́n. Ọ̀pọ̀ àti pé sí tí ẹ bá dé bí kan sí. We are ashamed to call yourself in Nigeria. Yes. You be ashamed to even bring your passport out. Ani, ẹmọ ọdún ilé Amẹ́ríkà ìgbà ọkọ̀ tó ti ó pàdé Black America kan. Ó ní, where you from? Money Nigeria. Only why you not doing this work you're doing? Money why? Money is this wrong doing what? Money ah. Only why you can make money through 401? Money ah. Money ah. Where did you get that from? Money Nigerians. They make a lot of money. So money this is a very paying job. Money I don't want to go to jail. Only no. Only you don't want to go to jail. Only I've been looking for in Nigeria that can show me how to do this thing. Money sorry, you made the wrong idea. She should not understand. Emma, what are they? Can you walk in more? Can you walk in? Does it more? Somebody that is about to show the pocket where the 5% in America who are more educated. One pay a star. I want you to do that by home of only committing fraud. Yes. Only committing fraud, home of washing, working, washing should look well. So it's not disheartening. So even want to come outside and say you are in Nigeria. Tell me what they wanted only two investments, one of them I'm going to I'm telling you, I have this one is a confirmed thing. One of them I'm going to you want to do this. If you want, okay, you want to go to the watcher. And then you want to economy watch it. And then quickly you go out. So what is the essence of being together? Nigeria. But
I saw the corona. Yes. That one. How much is going to cost you? For that kind of thing to happen. I want in Nigeria. Ugbo wa ka wa in our 40s. Ugbo wa ba no je pe video of tomorrow. O ti so wa o. O de ji so pe gbo wa ka wa in our 40s. Our daddy gbo ni 40s and our daddy that we say 140 and our daddy be ma gbe nu ko ni 40s. Awa ni this thing, this oil is oh, this heavy load is on us. Because awa ni the one of the check that shape the next feature. The next feature of that location now we're going to pay. Our membership, nobody is there. Nobody do go. They also very simple. They got their own money. Allow it. Our Ibo, we should charge this time. Go and over. Our middle lane charge it. The budget is okay. What if we should why is it? I'm ready to go out. I'm ready to stand. Because this thing is not working at all. Yes. Emini government family in Nigeria. Emini mama so wo ti roof baja emi ma so ya do no ma bi tuje. Ti government ma se baba je emini. Electricity generator baba je emini. O wa je pe emini. Ti mo de ni baba to si government mo ta fa ri je jo le pension ba. Yes. That's my job. There's even zero nothing. Ti each other person getting from the government. Kini wa kini your game. It is zero. Look at government chairman. Any state government. Any federal government. You don't see federal government for 35 years. Tell the pension back. Shame. What they say? Pay you want to love money. Love money. All our family knowing. But don't listen to what you want. Abi. Eh, come here. Cook. Bring now. Call out. Go for. Call your baby. Cook. Bring. Come out. Take it. Need to call. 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 Ask me. Thank you for getting it well. God bless you. Very disheartening for people to say they are Nigerians and they are treating fellow Nigerians badly. Why would you treat another person badly? Why? What is the point? Ogami, eka bo sire to eba soruko yin ati de tin pe sa. Yes, Fran Bello ni oruko ti. Mo ti ri number ko ko Ogami lo pe yen. Sure. Very interesting, so captivating. Now, I felt it in my bones. I'm sorry, but Mama saw when you go get them at my chat. I'm a lot of people who are not by a program that's lying on you. They're going to be my chat. Now, I know I saw on one and at the saw origination come. And Lori digging deep in, what failing of Olowa who destroyed Nigeria? Is it the PDP, the APC, the military, or the Fulani, or the people themselves? I show our clips. I show our evidences be our union. Don't you better see be our omo you are. But she betray alawa. She our union. Our union also be our British to destroy the war. The former British and our instances. Any tea
ogben to phone in the last time e ton so ogben ko won pe o pe e ti e kon lo si hospital pe e bi yen de hospital e mi yen ti ara ku yen so se yin lo lo so o now ti nkan to sele si seyin lo ti o ba sele si se bi seyin lo ati gbogbo awon Nollywood won pelu gbogbo awon to create problems ni le taro ojiro because to ba de oju eko ati seyin lo ati gbogbo awon Yoruba Nollywood ati gbogbo awon ti Igbo Nollywood gbogbo wọn ni Bọ́lá Tinubu ma lọ kó owó fún wọn máa bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ tí wọ́n fẹ́ gbé síjọba sórí àlééfà ara ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tó yẹ kí gbogbo wọn jẹ gbogbo nǹkan tó ti jẹ kọjá sẹ́yìn tó yẹ kán fi tún ìlú wọn ṣe ni pé afẹ́dìbò ẹ̀wọ̀n máa kó tọ́ọ̀gì síta wọ́n wá gbérò àwọn ọmọ ṣèyí lọ wọ́n gbé wọn wá sí omi podium wọ́n gbọ́ ahaya hall wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wọn káàkiri òǹkọ́ ló padà bá jẹ wọ́n lẹ́sẹ̀nsì 1979 tí bàbá Rólọ́wọ̀ tó campaign ní gbogbo southwest program tí UPN fẹ́ ṣe 1979 was the first time tí mi máa dìbò nílé ayé mi. Owó kankan kò exchange hand kankan ní southwest nílẹ̀ káàárọ̀ òjìrè. Program mẹ́rin tí bàbá Awolowo àti UPF ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá ilẹ̀ ọmọ Oòdùà òní bàbá Awolowo fi campaign. Program mẹ́rẹ̀ẹ́rin òun dẹ̀ ló jẹ́ kí bàbá Awolowo wọlé gallantly ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. Haúsá Fúlàní wọn ò tó bẹ́ẹ̀ wọn bí alága bàbá wọn rí láti rí pé àwọn fẹ́ wá tiẹ̀ wá ní one vote nílẹ̀ káàárọ̀ òjìrè. Now talent to destroy Nigeria lénìí Adonis mo pe sí orí page mi lórí Facebook. Mo tún continue láti sọ pé àwọn wo ló destroy Nigeria? Who destroyed Nigeria? Location 9. Ó yẹ ti gbọ́ orúkọ èèyàn kan tó pè ní Isa Funtua. Táwọn èèyàn ò báyìí ti gbọ́ tó ń jẹ́ Isa Funtua. Isa Funtua. Lára àwọn trusted friend di Muhammadu Buhari ni. Kò dẹ̀ ní portfolio, ó jẹ́ minister. So he was a trusted Muhammadu Buhari aide without any portfolio. Gbogbo bí Isa Funtua bó ṣe jẹ́ Yemi Òsínbàjò lẹ́sẹ̀, mo ti tú fún ẹ̀ síta. Gbogbo fraud tí Isa Funtua tó commit the Central Bank CBN mo ti tú gbogbo fún ẹ̀ síta. Gbogbo fraud wọn tí wọ́n tó ń commit ní AMCON ó wà lórí page mi, mo ti tú fún ẹ̀ síta. Mo wá gbọ́ tuntun lẹ́yìn ìgbà tẹ́mi tú ọ̀rọ̀ àṣírí wọn síta wípé ńkọ́ the Central Bank Governor lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí Emefiele pé ó ti ń yàgbẹ́ sí ṣòkòtò torí pé kí ni nígbà tí àsìkò wọn tó ń lò tó bá tán gbogbo fraud tó ń ṣe lábẹ́lẹ̀ gbogbo ẹ máa fẹjú síta. Lágbára Ọlọ́run. Gbogbo wẹ̀ láti Smith tí Abama last 2023 ni o. That is Smith. Now, tẹ bá wá gbọ́, tẹ bá rántí pé mo ń sọ pé
àwọn Fulani wọ́n ṣe máa pa bọ́lá Tinubu. Èmi ò tí lè sọ bóyá alẹ́jì ni o, mi ì sọ pé ó ṣẹlẹ̀ o. Wọ́n hìntì èmi láti Àbújá lẹ́yìn ni. Wọ́n hìntì mi ni. Wọ́n ní díẹ̀ báyìí ló kù wípé ńkọ́ Bọ́lá Tinubu ó escape assassination. Alẹ́jì ni o, èmi ò hàn tí ìgbé síta o. Mo dẹ̀ sọ fún àwọn èèyàn pé kán bá mi sẹ́ǹdì at least èèyàn kan tiẹ̀ máa capture lórí kámẹ́rà lórí fóònù ẹ̀ pé clip yẹn bá bá capture òun lè ní kànfẹ́ wípé ó escape assassination pé wọ́n fẹ́ pa nínú Àbújá ní òní. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ tí wọ́n máa pa ni. So àwọn wo ló destroy Nàìjíríà? Àwọn wo ló fẹ́ truncate wa kí ó jẹ́ pé ọ̀tá ni wọ́n anybody tó bá obstruct pé ká gba ilẹ̀ káàárọ̀ òjìrì káwa gbọngàn ká dá dúró ká bẹ̀rẹ̀ sí ní develop ìlú wa. Aṣiwèrè ẹ̀dá ni, olórí burúkú ẹ̀dá ni, ipò ẹ̀dá yẹ ká fi irú ẹ̀dá bẹ́ẹ̀. Contribution mi ni Mr. Thomas. Thank you very much, sir. Thank you very much. I really appreciate that. Yeah. We're going to dig deep on that assassination attempt today. Before the end of the program, we should be able to confirm that to everybody. Thank you very much, Frangredo. Thank you. Okay, guys, that was very funny because automatically, if you are bad, you're bad. And when you're bad, bad will come and find you definitely. You can't escape it. If you're not trustworthy, if you're not nice, automatically evil will follow that person. So the only thing I don't know, I want to know still, is Ipetri Jesha, the king, Efualaye, the king, Adwekiti, Ewi, the king. I want to speak to the three of them. We want to bring them here. We want to ask them questions. On Friday, we have Chief Ayo Adebanjo at 5 o'clock with Erelu Abikade. And on Saturday, we have Ayana Kakanfo, Dr. Ibagani Adams with us on Saturday at 12 noon on Saturday for his monthly briefing. It's called An Audience with Gani Adams. An Audience with Gani Adams. And that's going to be on Saturday from 12 midday. It's going to be very, very bad. When I mean bad, it's going to be super bad. It's going to be very, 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 because yes, some of this problem we will ask Iba as well. We will ask him. And there are some more intimate questions that we would like to ask our Ariana Kokanfo, who has been fighting tooth and nail for that country called Oduduwa Nation to emerge. Whether you know or you don't know, if you don't know, you don't know, right? But if you know, you know. If you don't know, you don't know. But if you know, you know. So that is one thing that's going to happen on Saturday. We titulate it, how will I say it? I don't even know how to say it accurately. But I'll show you something in some few minutes so that you can know exactly what is going to happen. It's going to be 12 noon on Saturday, 12 noon on Saturday, the 27th of June, 27th of June, on Saturday, 27th of June, Iba Gani Adams will be here for his monthly briefing. He gave us the honor to say he will come with us every month to come and do some briefing with us, which is going to be good. It's going to be very, very brilliant. It's going to be very brilliant. I pray that you will not want to miss that. If you miss that, you have to be squared, like some people will say. If you miss it, you're going to get squared. So that is what's going to happen on Saturday. I'm going to try and share the preliminary flyer for that show. I'm going to try and share it like we speak now. So I'm going to try and share that one so that we can have access to it and people can actually start throwing that about. So
guys, I cannot say, I cannot do but say the truth. The truth has to be said, regardless of what anybody says. Nigeria is not working. It's not. So the best thing to do is to let the bride and the groom go separately. If it's not working, it's not working, and there's nothing anybody could do about that. It's just not working. It's just not working. And there's nothing, and I'll say it again, there's absolutely nothing anybody could do about it. We know it's not working. Everybody knows it's not working. They know it's not working. I don't know what we're doing. Everybody knows that this is not working, and it's not working. So I don't know what we need to do, but just to give it up. We need to give it up. That is the flyer. Audience with Iba, Gani, Abiodun, Ige, Adam, the Ariana Kakampo. Start at 12, start 27th June 2020, 12 noon. It will be here by the grace of God, and nothing is going to change that. And some of the things we're going to ask him is this kind of problem. So when this happens, is the Oba of that area, does he supposed to say something? Yes. There's another one that happened very close to Ikperu as well. I don't know what happened to Ikperu and Ikechi. I don't know what happened to those places. Maybe those people like everything that says Ipe and that has IPE and then miss a digit and put J at the end of it. I don't know, maybe there's something wrong there. I don't know what's wrong there, but we will soon find out exactly what is going on with our Nigeria that we don't want to be part of it anymore. Guys, this is your program, High Witness, from Eric Television in London. We are going to be running it up now because the time is fast spent and we need to anchor another program later on today. I don't know what time that one is going to start. I want to thank everybody who has joined this program tonight. I want to thank everybody who likes it and people who even dislike it. I want to thank you for disliking it because it's part of life. When you like something, it's good. When you dislike it, it's good. Because maybe there's something you want us to change about it. And the only thing we can do is just to change it. Dr. Amzat, we're still going to try and figure out how we're going to speak to him again because there's still more time to talk. There's still more things to talk about. And one of the things we need to talk about with him is when one of these king comes, we want him to ask the king some question. When this happens in your jurisdiction, you didn't do anything about it, or what did you do about it? What step did you take about it? What step? Yes, it will be here. Both of them will be here, live and direct. No Monfer will be here, live and direct with Abike Ade on Saturday, and we have Pa Ayo Adebanjo on Friday at 5 o'clock in the evening. Hopefully, Pa Adebanjo will have light. It's in Lagos. We have light, so it won't be a problem of saying we have to finish early because there's no light. I know this one we have to finish early because there's no light. But on Friday, it won't be a matter of finishing early because there's no light. That one is Wale Walata. I haven't seen you in a while. It's been a long time. That's the last time. All the Yoruba giants should come together. Yes, Yoruba giants can come together. If they come together, what are they going to do? We want the one with the correct head. We don't want the one with a bad head. Right? Any Yoruba giant that wants to come here, it has to be with the one with a good head. Anyone with a bad head, we don't want to know. And again, the upper Saturday, not the Saturday coming, but the upper Saturday, which is the 4th, I have a very big fish for you that day. I won't tell you yet the name. But this one is a very big fish. It's someone that's clamoring for Oduduwa Republic with all his heart. He's a man. So expect to see one of these papa with us on that day. So this Saturday, we're going to have Iba Gani Adams. And the upper one, we're going to have another one, big one. On Friday, we're going to have a bigger one. And then we're going to take it like that. Every day, we're going to be working on it until we can get something
good out of life. Guys, I really want to thank you for joining me on this program today. From me and from everybody in the studio who are working tirelessly to make sure everything goes well and everything works well, I want to say a very, very big thank you to you guys. Olaiwala Matthew, I mentioned your name yesterday that you haven't actually liked the page, which is very, very strange. You are one of our number one here, and you didn't like the page, so you need to go there. If you have not liked the page, please go and like the page today. If you have not shared the program, please share the program. If you've not been watching any of these people, any of us, fighting for this Oduduwa nation, please, there are so many of us, there's no time you put your phone on that you won't find one of us on talking about it. Anything you want to know, right, is all there. It's always in your face. And the good thing is that you don't have to get them to watch it because it's always on the palm, on your palm. You don't have to get them to see it. So, guys, until next week, when I meet you again on Eyewitness, I remain loyal to you, Adi Thomas from Heritage Television. God bless you all. A book can go where you can't. It can be used for study, research, and practical life application. It documents your persuasions and imparts much desired knowledge. Even God sent his son but left his book, featuring books written by Apostle Courage. Revelation and Relationship, a book for the spiritual hungry, which unveils the person of Jesus and brings you closer in your walk with God. This book empowers your hunger for His presence and takes you to a new place in God. 100 Reasons Why I Hate Poverty. This book unveils the perilous kinds of poverty but unveils heaven's plan of unlimited wealth and blessing for the believer. If you're concerned of not just being blessed but being a blessing to your generation, this is your book. Forgiveness, God's Roadmap to Heaven. This book tackles head-on the iniquity of unforgiveness in our lives and gives us practical keys to launch us to a new life that forgives like God does. If making heaven matters to you and you need help to let go some things, get this book now. God's Weapon of Mass Destruction. This book brings to light 14 weapons God has given every believer against our arch enemy, Satan, the devil, so we may constantly be able to live a life of victory. Every intercessor needs this book. Lesson from the Furnace of Affliction. Encyclopedia on Knowledge. This study guide brings divine answers to some of life's unspoken questions. In this book, you will learn about the danger of discouragement, the twin brothers to heaven, the accusing spirit, lessons for singles and demarried, intensive school of ministry sessions, and lots more. The principles taught are challenging and revelatory. Next to the Bible, this will be your favorite book. 12 Ironic Benefits of an Enemy reveals the wisdom in dealing with people and how to unveil ulterior motives. And 12 Things You Can Benefit in Seasons of Ferocious Attacks. This is the book everyone is talking about. I strongly believe in investing in knowledge. Your spirit man is the greatest investment you should invest in. What it took somebody 5 years to know, you can know in 2 hours. Buy one for yourself and buy extra copies to bless somebody else. These books will change your world. There is always something you don't know. The best gift to give to a child is the gift of knowledge. The best investment of your life is the one made in your mind and spirit. Get your copies now and for your friends. Available online at Amazon.com, JGMSite.org, AllNationsChurches.org, or text 214-335-2380. Get your copies now.
You're specially invited to our 11th year Lady to Lady online conference. The theme is The Overflow, taking place on Saturday the 4th of July 2020. Time is 5 p.m. UK time. Location will be online. To register, subscribe to our YouTube channel, Lady to Lady Global. This is who you are. You are the light. To join the conference, or you can follow us on our Facebook page, Lady to Lady Conference. Invite your friends and invite your families. We wash. We wash. We wash.